55% tó kù ìjà ayé makiré ti ta ma ṣe ìjọ yẹn fún wa. Máàhílà tún mọ́rí. Gbogbo wọn la ní àpò ọlọ́run ọba àbá àkọ́bọ́ ṣúgà lónìí àṣìtòjò mọ́. Wọ́n ní akọ́dọ̀rù já àríyàtún. Àṣìṣe ó dọ̀bù mọ́ kí ilé tètè débì báyìí àgbò káàbọ̀ ni mo ti kú onísùn lé rẹ̀. Àlẹ́ yìí fi kò lè há ni. Mo lẹ́yọ̀ kọ̀tẹ́. Lẹ́ni àbá àwọn àbá kí wọ́n máa rà. Ibẹ̀ ni ọmọ ìṣẹ̀lẹ̀. Ẹni tó gbà fọ́lọ́ tó gbà fọ́lọ́ níbi lára tó pọ̀ ni. Ẹni tí mi ilé tírèdì fún kẹ̀kẹ́ ni. Ọwọ́ amúdéètì. Déètì ṣe dédé déètì tí àbá wa kọ́wọ́ dúdú ṣúgà mú. Mo ti wá wà láàrin arẹwà méjì báwò. Nígbà tí ó di níjẹ ẹjọ́ àbá àkàwọ́ òdùtú dà wá wọ́n ní táwọn fẹ́ ni pé kí n lọ sọ́dọ̀ wọn rà tí máa ṣe tán bẹ́ẹ̀ kí n máa bọ̀ lọ́dọ̀ wọn. Nígbà tó kú ọ̀tá ọmọ ọ̀rẹ́ wọn túlé àgàwọ́ gàlà ẹ lọ sọ́dọ̀ àbá ṣúgà ẹ bá kú bẹ́ẹ̀ ẹ máa bọ̀ lọ́dọ̀. Máàhílà tún ní mọ́rí wọ́n lè akíntàrù já àríyàtún. Àwọn èèyàn méjèèjì yìí ni mo ní tó wù mí lára wọn tí mi ìfẹ́ ṣẹ̀. Àwọn èèyàn méjèèjì yìí ló wúwo lọ́dọ̀ mi tí mi ìfẹ́ kọlù. Máàhílà tún ní mọ́rí. Mo wá gbé sọ́kẹ̀ pé tó bá rí báyẹn máa bọ̀ lọ́dọ̀ àbáṣù bá bọ̀ máa tètè dé. Máa lu bẹ́ẹ̀ kàsí mẹ́ta níbí báyìí. Wọ́n lè akọ̀dá àrùjà àríyàtún. Wọ́n lọ fún ọmọ àgbẹ̀ ìwọ ló ní kí n lọ lókun ọlọ́run. Máa dúró ń bẹ̀ yẹn. Máa tètè débẹ̀ ní ìbá débẹ̀ lágbo kan. Ìbá débẹ̀ ní aago méjìlá àbọ̀. Ó di aago mẹ́rin àbọ̀ kí n tó kù lọ́dà fún àṣúgà o. Àlẹ́ yìí fi ìkúnlẹ̀ há ni àyù ara yìí. Mo wá wo aago ní ìsìn aago márùn-ún àbọ̀ ló ti lò yìí. Bí màá dà ṣe dé sùn lérè gẹ́gẹ́ báyìí sí àbí ká máa ń bi àwọn ṣéhùn lérè pé tán bóyá kágbà ká máa wọn tọ́jú tí wọ́n ń lò. Ọ̀rọ̀ ní ẹ̀kúnnú mi tí mo fẹ́ sọ nípa ara àfa àkọ́bọ́dú ní ṣúgà. Àmọ́ ẹ jẹ́ kí gbogbo àwọn àfa alẹ́ kẹ́lẹ̀. Ìjókòó ikú àwọn èèyàn sínú yàtọ̀ sí àwọn èrò. Ẹlòmíì èrò ló máa ń pọ̀ mọ́ olùdí rẹ̀. Lọ́dọ̀ bá ṣúgà àwọn èèyàn ni. Tí mága sí ní dárúkọ ẹnìkan máa ṣe èèyàn mẹ́wàá. Nínú àwọn tó lọ́dọ̀ lọ́dọ̀ mi, abẹ́nìkan ṣoṣo tó wà lórí ìjókòó yìí. Tẹ́lẹ̀ bí bàbá fún àbá àkọ́wọ́ ṣúgà tẹ́mi ò mọ̀ rárá yìí. Àfẹ́ níyì. Ọ̀tọ̀ ni bí tí Ọlọ́run ṣàánú àwọn wá nínú gan o nínú ẹ̀jẹ̀ kẹrẹ́ báyìí. Mo gbẹ́dọ̀ àrí pé àbá kọ̀mọ́rù ẹgbẹ́ àbá sáré dìde ó sì ní bàbá ẹwẹ̀yìn. Ẹbí oníǹkan òní náà ń pè ní òsì. Bàbá mo fọ̀rọ̀ bá kí ayé kí gbogbo àwọn àgbàlagbà ẹ dàkú torí Ọlọ́run. Mo fẹ́ sọ àsìkò yìí lómi ìfẹ́ lójúṣe ní ẹ̀ẹ́dógún lọ ni. Mo bọ́ sẹ́gbà láfà yìí náà mo kí gbogbo ẹ̀yìn àgbàlagbà. Mo kí gbogbo ẹ̀yìn àgbàlagbà ní iwájú báyìí náà. Àtẹ̀yìn bàbá wa àtẹ̀yìn màmá wa. Àjẹ́ Anọ́dì mo fi yín mo fi kí gbogbo àwọn tó dá sí Tọ́lọ́hùn ní àyè lónìí. Àbá àkọ́bọ́rù dín ní ṣúgà. À ń ta fílímù kìbárì ìsánú. Wà fílímù ìsánú fílú. Anta filima kabari iusano wa filimiza ni filo. Ah, sasa marawa. Demi atama kawaru kini sugar. Si majili eni meji beta azima lovi onume wa. Amangba koko. Si mako wasi nuru nejati bayi. Washi wasi 2017. Torí náà lómi bá rí mọ́sà yẹn áwọ̀ ọ̀pẹ àbí kọ̀ọ̀bọ̀ òun fẹ́ gba owó ní ọwọ́ ìmùkàn rárá. Níjọ́ tí ò tí tó báyìí. Tí ò tí pọ̀ báyìí. Ní àbá àkàwọ́ ìdúró ti nífẹ̀ẹ́ ọlọ́run àtàlẹ́ mi àwà. Àǹtàfílímọ̀
sugar. Adama lawaya tahu. Emo bi taba shede. Wa filimi zani filo. Yeni de ti awon se adama lo yin. Ni lu agege yin ya. Anta. Ti gogo awon afa ebo. Su lele nta awa nbe ye do. Ayawo bo tini. Anta. Eh? Ile makabari yo sanu. Wa fili mizani filo ata fili makabari insano wa fili mizani filo ti mo ko ti mo fe ka tele tele bo tu ba fa emi ni se ara ko mo lawo ise ti baba wa se Ibrahim ran mi o ni ma je e wa yin loni ma sha Allah bo wa te wa wa si e lodun ye aba ka mo din wa si suru lele amuleta wa amowo kini wa mo ni ori guruku ni ki afa pe afa ni oniwasi ki afa to wa pe oniwasi to le pa fa lele ni ko ma fi se fari Allah tama iko ara ta ke se be ama a o dun bo le ti bo afa sa afa iru be se na lu sa jabu na se Allah mo ni te ma be ko ara si ti ti ba de ni laye ni be ni wallahi ko do ran e to ye afa oro o fun mi ni yi ti mo be bi intimidate afa keke anta fili makabari sanu wa fili mizani filo gogo bi ta fa ba ti wa to ba ti afa to wa lori mi la ta o se ara ma wa I ta wa gba ni pe ka support e lori e anta fili wa wa akeke lodun ye mo se wasi mo sadua mo pa ri program ye tan aba ka ba juga tu wale atun wa kini 2017 ngba to ma di odun to tele awon ni mo se program kan ti awon la pe ko ni ba ka ba ru eyin mo fe te wa inshallah aba wa lori joko ni ja se program lo wa le su kuro ju aye bayi Allah nigba ti o wa di 2021 my better bi 2022 o lora ti afa nso le kan nipa oro aye wa yi ke soro odun kan Allah ke soro odun meji awa gan ti ko ti wa mo se wa so yi se gbo to so ni si aye akon Allah ni jo ti a jo soro ye ninu yara le mi ati afa wa ka wa bi sugar wa ati afa wa ma kero ma sha Allah bi odun meji seyin ni ora ti ba ka dide mo wa so mo ba ka ma ru bi sugar pe in ta la fe se yi in to wuwo ni ale se fe bere ni mo fi oko lo be yi ita ba se ni ya yi e ma to deta emi o ni be ni keke so eyin no sporo mo be ni eyin no sporo be ni keke so ko da o ni mo gbo baba alekum allah mo wa gbo fati ni debi pe o ni awon o tun mi ni bi keji na ba de ama ya wa le nugba ti won so so pe seru kan ba mi lo no in to fa o ni pe mo mo ye ta be la le lodun na lo mo de mo ye ta ni le mo ni ama be la si pa ni wo re bye ki ta fe ara ye o koko se ima ko ni olohun dede bu baba wa ko sugar ma bubu ni e ba loju o ma mo pe nkan wa lara fa to wa special innal ladina amanu wa amilus salihati oyi iwa le ma wo pe iru ise wo gan ni ka ma ro pe sugar arun sa o ti so like pe yin sada le so ko won sada le lu abi e ko yo bua debi sallallahu alaihi wasallam shari ninu classi ninu awon best olorun tun man your best innal ladina amanu ito lo ma se fe ni kan kan ko lo do ka jo to ra wa olorun ma de ke ma ni ko ke lo mi olorun ma se keke fun wo to wa ipo won laye nene ni e lowo mo pe lo mi na tun ni kan bi taye nani la eyo kini nani le kiti tabajo Allah innal ladina amanu wa dawala kawaru jona lo mo ni adua ni mo fe se ko nse tori oro wo yi pe ani oro ile ageke yin se olohun o jo boss Allahumma amin ngba ti oro le le pada boss mo wa se sududu sukan alhamdulillah o fori kala pe alhamdulillah olohun ti se alhamdulillah ti afa ba ti je ni to farabalẹ ti si se tọlọhun lo ototo ni tọlọ ma fun wa ebi jade daada bo mo
Mama ibi ye ye ti afa wa ka ba sugar inu amuridi won bi to de lagba laye Allah akbar ninu awon to ja si wi pe name it anywhere in the world mi oro ko le wo state ke to won Nigeria to si je muslimi yo ba nbe nbe so won awon me to je ka ba du din sugar Allah gogo UK sugar na go awon ba je Allah eh wo ade mi lara sallallahu alaihi wasallam won ni se any yin ni template aba akabaru din sugar o to la fa ti o mo bi to lo elomi ke rin ni ko ni destination no e to ba ti balo na ni o ka sa e program loju o na na ni e ba bawo je ma ba bi ara ku bola yi je so ni je ta aba ba nu e wo le a mi je ko e wo ati ba pe ele to ku ta lo se lowo ni mo la ba yi wo se pe ki tutu fu igbesi aye wo si mo bi ti won lo aye ka fa o mo ku afa lese ka ma dara wa lona o ti koja o oh I to ku ni ta ba ni ta le bi support ara wa o Allahu akbar awe to ba wa nta wa gboro subu mo Allah alhuda gbogbo awon to ba wa nta ni ta ba le bi support won ti se won a fi rin ta bi soju gbogbo iba ta ba ti ri pe oju ona o ni won wa oju ona na wa ima ko ni olodum tori esaye leta iru to wa se baba kawo sugar yi ke se eko ke se tori pe o ni ohun ototo ni gbogbo e oro ye dabi igba ti imam bukhari to lo si ilu ne sabur nigba to wo ilu ne sabur wa e to je alimu ne sabur nigba yen afa aya afa nla ni ori mimo ni ama sa pe imam juma lo ogojo ko lo awon ogo mi nbe ti wa ba fi ri ogo ti e lo afi ko pa ti e gbogbo ti e to ba da duro o ma ko gbogbo wa labe re eh yo mo nabi kinu mi oru sallallahu alaihi wasallam nile yo ba nisi aluda to ba be lo ogo wa lo da awon ogo ka pa po mo be ni ni ye aye ta wa yi nibe yi to ba be ogo lo wa da ogo e po mo ogo se adama ogo se adama o ma wa e debi abi be ko ma sha Allah abi Allah o gbeso ni le lo gbe papo mo ogo alaji agba alaji agba abi ko de ogo re mo mo se Ibrahim yes yes radi Allahu ta'ala anhu idogo mo ko ni awon eni transformer tu ona wa ni ebi na de o wa ni so le ba won amen ta Allahu akbar olon da won ka to ja si pe ni jo to ma ti de gbogbo ka ba te kese ogo kese asiri sisa Ibrahim kese ipinyaju popoju moro se tawon ni gbadu ko so ni bele elu wa ti asiri fi ogo Ibrahim en kulitu ko ya ko bi ra tasiri fi en kulitu ko ya ko bi ra tasiri fi aba nabi nuba ti aba bukhari mo dani mi ni wo be ni o ayyakum allah nigba to wa de lu ne sabur baba alimu ne sabur nigba na lo ba di pe gbogbo awon afa ti won je tanki hadis oro ti ran ti ki hadis zuli aba wa zuli abe re ne ti ka hadis nigba ti awon yen gbo ise imam bukhari ta gbo wo na ba ni ah akramakum allah afa ni yin to to amo tutu ni de o ati tutu si de tutu ni de o sazu eh yomo ade mi sallallahu alaihi wasallam biere bi awada lawon mo ba njo labe abai abasuli na ba lo sodo aba wa ibon bukhari na ba lo na ba lo na ba lo iro ba ti wa di po po biba allah ne ba ju ibon bukhari i ni ira ti wa ba azuli current champion asuli aba ni kilo mo nti o gba yan na ti gbogbo yin pariwo tele re lo da keke mo ko da keke mo so ori oro en to lo ba fe lo e ma it is a two different thing to ke yan mo ke ko po ko lo ni ti mo fe lo ni to ke yan di mo rara ko ni in ta abuku lo ga ba je bari to lo ba nlo ti o ba mo ni ko ni ko mo rogo re lo ala aluda nobody bismillah wo la won ti se ara ara
koma keke o ya gba won o la mo radi se wa ninu lesaburo afa e ba dari o ba pe gbo won okunrin yi de yo mo gba gbo awon omo le ti wa tan in to ku ta se ni pe e ja se samu fun eyin e lo wa nti oni mo eyin e lo wa nti oni mo eyin e lo wa nti oni mo so ma afa le gbogbo n to lagbara ju ninu imo ona ko jo a fi mo Buhari awon bi 70 ni wa ju le awon ju lere si ta ba ju si bayi mo Buhari o down ta ba ju bayi o down titi gbogbo eyin 70 mo Buhari si down won lo te Allah nigba ti o da lo tan se ri bi awon mo leke bi meta merin to ku to wa leyin won tele tele ta won si fi ife afa wa duwo Allah owo pe won pe Buhari si gbangba to wa ne gbogbo won bi meta merin to ku ro won na ba se crossover Allah na ba mu ja wa si bi si Allah free transfer ba to wa di boro ti di baun Allah na ba o pe e ani ka le ku o nilu ni to ba wa nilu yi a ni ri mimu me ba ko leta lo sodo oba pe afa kan wa ngba ajoji ni ke so nile eni ko ku o oba ni afa le yi emi e sa afa antum alamu mi ni eyin mo mo ju mi lo to ba ye pe fe le eyan eyin mo ta mi le eyan ju emi oba o e ma fe ri mi fagba Allah wono mo ro tan dasi Allah akwa aluda gbogbo oro o nsafa gbogbo oro ama fa nja iwo lo fe yanju e iwo ba le lasa la ilaha illallah ni won ba wa fo ni oba e ba ni owo lele o nigba to ba wa ni owo lele imam suri wa be si ni dabu pe wahala wa de omo ke wu le loro wa resi aya to wa ke fun oni mo fe ke fun afa wa komoru sugar yi aya yo ke so so ni o wa ni afa wa o afa ni na e ma binu ma e ma binu e ma binu o o e je bure e je bure e wale e wale e wo bi ogorun la wa leyin yin e mi kan ni moku e wale wa kana anjaba talabizati ma sha Allah Allah o ni afa wa suli o ni na eyin na le ko wa e ma binu o fe soro kan ni afa ni so so be ni o le mi si godun wo soro oni olorun lo fe so sa se ni binu ti ma ki aya ni oni kike oni baba oni na oun le fi gbogbo enu wura pe ke se imo lo poju lodo Buhari o o imo ko lo po ke se ilmu hadis ilmu fiqi lo po lodo re ti gbogbo aye fi gba to be ama oni ama nkeke nbe la re to fi kun ise to je ko tete lo ju bo se lo yen Allah Ololo da ti so ninu suratu Maryama Maryama oni innalladhina amanu wa aminu salihati sayajialu lahum rahmanu innalladhina amanu wa aminu salihati amanu sayajialu lahum awon yan fere o fa ko maru suga ife meji wa ni ife meji ife ose dudu wa obi ose dudu be be ni ese le ni o wa o wa mani ko si to ba jo mo ogun wa ma dan so yi aba sataru so pe ti eyan ba fe so pe ko si ogun ko ma ba won so awon ogun se ti na gbe bi lawon ti wa Allah sataru lo so be e yo mo an nabi kinu mi o so Allahu alayhi wa sallam o se wa o se n be ni be Eh, ana siri. Ayi ga yo wa nabi. Innal ladina amanu wa amilu salihati. Eh, abuna wa. Sayajialu lahum. Inamu. Be ni wa. Ebu nbe o, Logun State. Ogun State be ni, awon ani gari tira. Awon ani tira. Oba mu ni, amu lo kokan ni. Eh o. Eh, to ba ti mutira ni ilorin ilorin lawon wa mu gari tira gari tira ogun state ogun state ni o yo wa nabi innal ladina amanu wa amilu salihati awon yen se sayajialu ogun
ti a so pe lo lo ba e ololohun fe ri e to ba ri e agbaga fun are rin yo gbaga fun eni abi begun ba se bi won se re begun se bi won se re o ba fo pe ona pale ko ni bewu ni ta ba nga o yo wa nabi yo wole innal ladina amanu wa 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 amilu salihati ama iye ife ye o wa o de wa in existence ife ti ra na wa ife ti ra nbe ife ti ra nbe ife ta tono olohun wa to ya si pe olohun lo se fe niyan ife to lo nbe o mo ose o ko mo ose o iyen ko o mo ti ra o ko mo ti ra o o wa so wa ri ti ti yi ti mo so yen ti mo wa dawo be ni o ni ru awon yen ti mo mu be ni africa magic mo gbo to ba ye pe ose lo ndawo lara e to ba jo se lo lo wa wo ru se ti awon yen to ma mu awon ti o mu o le mu awon oni ta suba o le ma won ta suba o yo mu anabi ko lo sallallahu alaihi wasallam to ye pe yen o de ye lo gbaju to ye pe to gbaju ni yen one to de toju na ni yen gbogbo aye le ma pariwo ama won ta suba oni gba ti e ma ni kile npan le lara o ma ni a o se keta e wo ri mo le yen innal ladina amanu wa amilus salihati sayajalu lahum abi yo no olohun lo pe yo no olohun ni o wi ase obo ri navila o de daran olohun o o asa ko ti mo gbianju lati so fun emeye o ni pe gbogbo e te ba ti wa ri to ja si pe atoso ataje atemere atafa atokunrin atobirin gbogbo won na nda fe si lara e wo be yen daada kan de yen kan ni o rahmania baba bi afa na lere pe ki le se to fi di bayi to lo fi n to bayi nori joko ile ti so fun wa pe e pari masalasi titi itele ni 2020 abi be ko e si gbogbo aye mo enikan tun fun yin ni plot meta ni atan yen wa nle ati pari e atura mi lagege won so ko wa suru le de die die ma sha Allah juga aba e wa ni inna ladina amanu awon olugbagbo ododo kan be ti won mo keke kojo olohun lẹ́yìn ibẹ̀ wà mí ló sọ lẹ́hàtì ibẹ̀ yẹn wọ́n fi mọ̀ pé bẹ́yẹn bá sa samson biladi tó pọ̀ tó sa samson ìjábà náà bí ò bá dá bí ò bá ní ìwà ẹ̀yọ̀wọ̀ anẹ́tìrì lọ́wọ́ sallallahu alayhi wa sallam rárára àìkọ̀ yóò tí wọ́n pẹ̀ ní adégbàlù ni ẹ̀gbọ́ bẹ́ẹ̀ bá ma tó sá tó pọ̀ náà tí ò bá níwà táwọn èèyàn fi jòkó tì í wà ní dúró. wà á mi lu sọ́ọ̀lì hàtì. ìkùránì òfin dúró lórí àlẹ́dínà àmọ̀nú tó ń gbé àlẹ́dínà àmọ̀nú nìkan máa ń dúró sí ni gbogbo àfáà tó bá ti dúró jọ̀rọ̀ náà gbogbo ayé ò máa fẹ́. wà á mi lu sọ́ọ̀lì hàtì. wà á mi lu sọ́ọ̀lì hàtì wà á mẹ́ gbẹ́lẹ́gbẹ́. Amilu sọ̀lẹ̀ hàtì. Wà á mọ àwọn ìtẹ́jọ wà ní sẹ́ẹ̀tì. Amilu sọ̀lẹ̀ hàtì. O tún ní dúró lọ́dẹ̀ fáwọn tó ń bọ̀ lẹ́yìn. Wà á mi lu sọ̀lẹ̀ hàtì. Wà á fún tiwájú sí tiwájú. Wà á mi lu sọ̀lẹ̀ hàtì. Wà á fi tẹ́lẹ́yìn sí lẹ́yìn. Wà á mi lu sọ̀lẹ̀ hàtì. Àbá Kamaru dín ní wọ́n dìde lórí àga tí wọ́n pè ní òsì fún bàbá wa Sheikh Abdulrahim. Mo bàbá wa ní jẹ́ gbọ́ bí wọ́n ṣe jẹ́. Wọ́n mi ò mọ̀. Èmi dẹ́yìn mọ̀ lọ́tọ̀ mo dáfà ṣúgà mọ̀ lọ́tọ̀ ni. Ó ní bẹ́ẹ̀ ni. Ọmọ ìyá mi ọmọ bàbá mi. Wà á mi lu sọ́ọ̀lì hàtì. Àwọn inú mi dùn torí yín ló jẹ wọlé ni. Àwọn níbi tó yẹ káwọn tó lọ àmọ́ àwọn fẹ́ rẹ̀ yín sọ́nà. Ibẹ̀ kẹ́bíyàn léèyàn kò ní kẹ́yìn ó fẹ́rẹ̀ ni o. Lórí ìjọkọ̀ iná sọ wípé àánú táàbù náà ọmọ ni kò mọ̀rù. Sọ̀rí a mi lu sọ́ọ̀lì hàtì. O gbọ́. O dá ilé wa ń kí ẹni ta. Eso ma alubarika ni ya baba ye pe kee se pe tori pe ọmọ ni se ri kusa dide o ni gbogbo ọjọ ti o ba ti ribi ti dide nu ọmọ ya mi ni o iti bo abẹrẹ yin fọlọ ni pe atupanu yara ti wa ninu ko gbọdọ ku ko gbọdọ ku bó ṣe mọ olùdíyẹ o gbẹdi wọlọ dada. alahu akpọrọ. ẹkún ayọ ẹkún ayọ lọba kẹwàá lùsùn gàmùsọ yìí. alegela. o gbẹ mi. olùdíyẹ lọ mi wọn fi àbáyé sáké àmì ni. wàbí orí ìgbàlẹ̀ mi náà amánu. wà á mi lu sọ̀lẹ̀ hàtì. ìwọ ló kọ ìwọ ló kọ àtùpà ń lé yín o lè gbé lọ́nà atẹ́gùn. o gbé lọ́nà atẹ́gùn.
awa fe pa o gbo lo se ti bis to ba fi le ku e ba sun ni oku e sun logo salihati ki lo wa fa iru adua yen ti a fa wa aluda ti won fi ran mi si Olorun lori afa wa ka mo sugar aminu salihati ike kele ye ke mi fun wa million jo yen loni ma tun da si nuru naija gboro 1 million naira afa akbar Aleluya ni nta wa wa sinu eh mo se wa sinu baba aleluya so be awon ICS management eh o le ba wa nbe o aba be ko la fe mo se o lo ko nbe jino be o Allahu alayhi wa sallam wa aminu salihati wa aminu salihati afa wa olayika armiya armiya o inshallah ani sari mo ti sate kan yi mo le dadan ti e ki ma se be o be ni mani e lora fun mi be se lo loda ba baba sugar wo ya to saba sugar o odi meji odi meji odi meji odi meji ka bi ku temi o ndi meta odi meta ki wa la fe pe ni ja fa ko ja tan so yi lo wa mi o wa ti wa se feasibility study pe iru eyan wo ni e ma je ewu ati bi ti jo ko pe si be be ni je bi ko si afa kiki ni be Allah do wa waju do waju bayi mo wa ri pe adura ti baba ya se fun mi yen afa yi eh ni bojo ati nu orun olorun lo sa lo sa lo sa afa wa ko bojo le sa be sugar mo gba ladura pe ani foju sikun allahumma amin ele ta dawole yo bawo se ni rorun eh ti tutan wo na lo da baba afa ya baba yi ni isa ma mutu aya e dile mo po mi e pari aya ya baba ni o ni ni isa ma mutu mi na li utu ri je mi aha inni shamamutu min al-utu jamia odi fa alimutu ati yaba alali itilaki fa alimutu ati yaba alali itilaki fa alimutu ati yaba alali itilaki innali utura innali utura innali utura utura sayantai mafuluwa innal utura sayantai mafuluwa wayadumu itiru makari mili akalaki wayadumu itiru makari mili akalaki inni shama mutu minnal uturi jamiaha bani baba lo da ko si oko to ma dide ti o ni ti awon kan ni gbogbo adugo to wa ye gbogbo awon to ba wa nbe to ba ti po si waju o ti ta awon kan mele o ti te won mele ni shamamtu min al-utu bi jamia o bi ko ni da fun e o ti de ku fawo elomi ni bro gbogbo mamu elomi o ni moto tele tele iyawo re o si ni binu tolo mo pe wo wo na tojo ro re e ti ni o e ti ni Hello mi e kole. Bẹni. Banu ti awon ma pe to. Olorun o ti se. Won gba be tele tele. Allah. Ijo ti wo ba lo fe si le bayi. Iyawo re o mu wife ni pe se ri gele ri pule yin. Sare bayi. Allah. Eyin ayin e ma rojo ki. Ni ayin fa ye yin se. Ni ayin fa ye se. O mo. Ejo ati taba. Ejo ati taba. Ni shaba mutu min al-uturi jamia. No. Ba ye se ri ni. Ba nu na fe si le o. Sẹri ti gbogbo abaja olobaja siribu teri ku baja nko a fe ara wa ohun ta dogba bi omo re si a fe ara wa a mejo to ba si di pe kabaru ni tele kabaru rokoro kabaru ni suru lere kabaru ni lori kabaru ni lori kabaru ni laki kilode inni shamamutu min al-uturi jamia a ma se comparison awon ma wo wo pe ase be fa leyin na pe ra yin be na ni kini se eyan ko ni ayimoye eyawo ti o mo so ba pe se eyan ko ni awon afa lagbaja na eyan ko ni se afa na ko ni won be ni itumo si wi pe o fe binu e ko fe binu e pressure ti wa Allah o ki mo wi pressure ti wa ko ba mo ni iwo ti won ti wan fi e bu tele iwo da te fi o bu tele
won e tun wa dode wa sagbada bayi o wa sagbada bayi ba se ri ko tun wa wa ba se ri gbogbo awon aba mo keke eh gbogbo le yi ba se ni o ala lo je ko be izo pe o fi ibinu kun ibinu to wa natural lodo won die be yan ba ri be yen won a kan re ri loju eni wa subu waju inna samamtu min al-uturi jami'a aburi do awon te gba te wo fun bayi be wedo loju re na ni won wa tu fo re fun won pe ijo to ma subu lo se se to wa mo to won ijo e ni won mo so fun pe awa ti mo ko ma subu be ni wa arafutu ati ya bala li itlaqi ko si mo to ko be ni accident ta won ni mo ti break e ba ti fail teyin ba wa be e ti mo pari ko ta won yo ba se eh eh cheri to se eh eh si e a pa lo ran le mo kan to wa di wo be ni right e tun ma si pe ijo to se wa mu ko la won eyan ti mo nigba to ti iwo titi da gaga na ti mo pe agba ko ni mo agba ko ni mo yi bi won na ba ru kan lori to ba ru kan lori gbogbo aye to lo ba ni ko wa ma wo le ma wo le to ba ru gogo baba le uda lo so be ko si to ye ologo bi ko ma do ba le ba ka ma te ma do ba le ka ma ti o ma la ni to do ba le iwo lo se wa so pe awon ke odide fun wa tani e tani ah ma so be na fe binu o lo mu ade mi lodo iwo ologo o tun ja sowo lode ni wo to ti logo already oloruko ni e o tun ja sowo egberun awon afawa lori ijoko wa mo wo ju gogo won lo a tun wa fun yin lowo o tun sa mo bere o tun sa mo bere iwo lo tun wo lo o tun mo wo lo ah o ni telegbe ala كل العتوب سينتهي مفعولها Oh,